àní gbogbo ẹni tó bá ń yọ́lẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọrù wọn ṣe. Gbogbo ẹni tó bá fẹ́ talẹ̀ Yorùbá gbogbo ìmọ̀túnmọ̀ ẹni kì í dalẹ̀. Olóyè Gani Adamson, Olóyè Gani Adamson, ṣé ẹ ti gbọ́ break news ní nana break news nísinsìnyí lọ́wọ́ àwọn tó lọ mú wákìlì ọlọ́pàá ti arrest gbogbo wọn. Ṣé tó bá yẹ pé wọ́n ti mú wọn ti pa wọ́n dànù break news nísinsìnyí ni o gbogbo wọn tó lọ arrest wákìlì ọlọ́pàá ti detain gbogbo wọn pọ́n gọ́gọ́ lọ dáràn pé ta ni rán wọn ṣẹ́. Ṣé rí pé ẹni tó bá fẹ́ fi ẹyẹ tó bá fẹ́ fara ẹ̀wé gun ayẹyẹkẹyẹ tó bá fẹ́ fara ẹ̀wé igúnnugún ẹ̀yìn àrò ló máa ń sùn. Ẹ lè fi ara yín wé olóyè Sunday Igboho oyè àràbà tó fi ń jẹ àbí ọ̀rọ̀ àná kọ́kà ń jẹ tí wọ́n fi ń jẹ yẹn Abíọ́lá ò ṣe bẹ́ẹ̀. Abíọ́lá ò gbọ̀nà tẹ́ gbà yẹn Abíọ́lá ò wẹsẹ̀ ẹlẹ́sẹ̀ tó fi jẹ àtàwọn tó jẹ lọ́jọ́ kìíní àná. Olóyè Gani Adamson gbogbo àwọn tẹ́ ránṣẹ́ tẹ́ ní kó lọ gbé wákìlì wọ́ọ̀wù ẹ lọ bẹ́ẹ̀lì wọn wọ́n ti arrest wọn yes sir mo ń gbọ́ yín. máa ṣẹ́kẹ̀ nísìn wọ́n ṣe send ẹ̀sìn mi nísinsìn ni ẹni tó send ẹ̀sìn mi ní wọ́n ṣe send ẹ̀sìn mi nísìn wọ́n ti kó gbogbo wọn pátá gbogbo wọn tó lọ arrest wákìlì wọ́n ti kó wọn. wọ́n fẹ́ fira wọn wé Sunday Igboho great tí Sunday Igboho rí ipò iyì àpọ́nlé tó rí tí gbogbo ayé fẹ́ rí gbogbo ayé fẹ́ wò Olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀nà ọ̀fẹ́ gbarú porú ẹ̀ Ọlọ́run wá wọnú Sunday Igboho. Ẹ wo ẹ máa bẹ́tò lọ́mọ tí wà lórí ètò ṣe gbọ́ máa ṣẹ́kì ẹ̀ nísìn máa fi wọn gbáyé. Ṣé rí pé gbogbo ìwọ láyé mo fẹ́ kọ́wọ́ ìwọ èèyàn mi náà tó ń wọ̀ mí níran má kọ́pí èèyàn kankan tẹ́dà kan bá ṣe nǹkan kan má kọ́pí irú èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run máa ń fún wa ṣe jura wọn lọ Ọlọ́run máa ń gbà fún èèyàn kan ju èèyàn kan lọ. Irú Wasiu Ayinde nísìn gbogbo tó fèrú tó fi kó jọ tó wá fi ń kọrin pé ayé ẹ máa yọ́nú sí mi ẹni bàtà ọmọdé tàgbà ẹ máa yọ́nú sí mi. Ìwọ kọ́ ló máa sọ pé káyé yọ́nú sí ẹ ìwọ kọ́ ló máa sọ pé kéèyàn kan yọ́nú sí ẹ iṣẹ́ ọwọ́ ẹ ló máa sọ pé ayé ẹ yọ́nú sí mi. Ǹjẹ́ Sunday Igboho ìjẹ́sí òkìkí tí Sunday Igboho ní ìjọ fi kọrin pé káyé máa yọ́nú sóhun bí ẹ ṣí àkẹ́dẹ̀ lọ́f. Àwọn tí APC lọ mú àwọn APC police detain 3 of mine for arresting Fulani warlord Iskilu Wakilu APC leader. Wọ́n ti mú gbogbo ṣe rí òní wọ́n ti kó gbogbo wọn ṣe ti rí ẹ lè rí news yẹn lábẹ́nú bẹ̀ yẹn but wọ́n ti rí. Ẹ má fi gbogbo èèyàn mo fún yín advice ni ẹ má fi ara yín wé ẹ má forí wé orí. Téèyàn kan bá ṣe nǹkan pẹ̀lú àníyàn ẹ̀ màníyàn tó fi ṣe olómi máa ń ṣe nǹkan pẹ̀lú àníyàn àbúrú. Olóyè Sunday Igboho kò fà ní àbúrú ṣe ìjọmọ ènìyàn ìfọmọ ènìyàn ṣe ló fi ṣe ìjọmọ ènìyàn ìfọmọ ènìyàn ṣe. Ọlọ́run ti tó báyìí Ọlọ́run fẹ́ jà fún wa pẹ̀lú Ọlọ́run fẹ́ support ẹni pé nígbà tá a bọ́ síta Ọlọ́run support wa ẹ jẹ́ ká bọ́ síta sí kọ́lọ́ lè ṣekún fáyẹ̀kún tán fọ́rọ̀ wa. Olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rí pé Ọlọ́run ti dojú tì yín. Ọlọ́run mú wọn ẹran wọn ò lè jà ẹran rí wa ò ń bínú. Ọlọ́run mú wọn ẹran wọn ò lè jà ẹran rí wa ò ń bínú. Ẹ máa bú wọn o ẹran wọn kò lè jà ẹran rí wa ò ń bínú. Ẹ máa rí wọn ẹran wọn kò lè jà ẹran wa ò ń bínú.
wọ́n fẹ́ copy Sunday Igboho ni wọ́n rò pé Sunday Igboho ṣe pẹ̀lú mission wọn ò mọ̀ pé ó ní àníyàn tó fi ṣe àníyàn tó wọ́n ń wò yẹn kọ́ ni Sunday Igboho fi ṣe àníyàn tó wọ́n ń wò yẹn wọ́n máa gbé Gani Adams wọ́n máa gbé láìpẹ́ wọ́n máa tì mọ́lé ó wá ń sọ̀rọ̀ pé ìgbà tóun ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní 20 years back kò sẹ́ni tó rí òun pé òun ṣe ju Sunday Igboho lọ ṣe nígbà tóun ṣe bá níyàn tó fi ń ṣe nítorí owó ni ṣe bí kán ba lè mú ẹnu ṣe ń ṣe bí nítorí oúnjẹ tó fẹ́ jẹ ló ṣe ń ṣe Sunday Igboho ò ṣe nítorí ìyẹn wo lówó jásìn kankan Gani Adams káfíńtà ni òun ní anything káfíńtà ló ń ṣe lójúwèé ní Mushin òun ní anything but Sunday Igboho ìgbà tí Sunday Igboho ṣe kò rórí wípé Sunday Igboho ti di millionaire ó ti di billionaire kó tó di pé ó ṣe billionaire ló máa ń kó mọ́tò ńlá lájọ brand new car ló wà ní compound ẹ̀ ló fi ń ṣe ó nífẹ̀ẹ́ Yorùbá ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá pátápátá ó wá ń jà fún wa olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà ní pé kó lọ mú wákìlì wá wọ́n mú wákìlì dé police station lẹ́ni o ìròyìn rẹ̀ lẹ́sùn kẹrẹ́rẹ́ ẹ máa gbọ́ mi ní òní ó ní a gbọ́ wípé àwọn oníròyìn àwọn ènìyàn tẹ́gọ̀rọ̀rọ̀ wọ́n lọ sínú igbó kan ní Igbó Ọrà tí wọ́n ń pè bẹ̀ ní Ìgangan àwọn APC ilẹ̀ Yorùbá tí Ìbà Gani Adams wọ́n lọ kó wákìlì àti àwọn ọmọ rẹ̀ wọ́n lọ kú wọn ní pápámọ́ra ní òní ẹ máa gbọ́ ròyìn lẹ́kùnrẹ́rẹ́ ẹ tẹ́tí sóko fún ròyìn lẹ́kùnrẹ́rẹ́ ẹ jókòó kò pẹ́ yìí nísinsìnyí ni a gbọ́ nínú ìròyìn kan tí wọ́n ń pè ní Vanguard àti ìròyìn kan tó tẹ́tí wa lóko ní nípa ọ̀rọ̀ àwọn APC ẹ máa gbọ́ nísinsìnyí báyìí òun la gbọ́ pé olóyè wa Sunday Igboho wọ́n ti gbàmì ẹ̀yẹ fún gbogbo àgbáyé Ọlọ́run ti fún wọn ní rank Ọlọ́run sọ pé òun ti fi hun olóyè Sunday Igboho òun ti fún wọn ní ipò ẹ̀yẹ àti ipò ọlà títí dọjọ́ iwájú wọn ò ní tẹ́ wọn ò ní tí ìròyìn látọ̀dọ̀ Ọlọ́run ọba nìyẹn ẹni tó mú ròyìn náà wá òun náà ni Malaika Angel Jubril ló mú wá tí àwa olóyìnbó ń pè ní Michael òun ló gbé ròyìn náà wá sí ilé ayé ní àkókò yìí nísinsìnyí lọ́wọ́lọ́wọ́ báyìí ní àkókò yìí nísinsìnyí lọ́wọ́ báyìí a ti gbọ́ pé àwọn ọ̀daràn kan tí wọ́n pera wọn ní AOPC wọ́n ti arrest wọn nípa lílọ mú àwọn ọ̀daràn wákìlì àti àwọn ọmọ ogun rẹ̀ ẹ gbọ́ ìròyìn náà gẹ́gẹ́ bí ó ṣe lọ ṣé ń gbọ́ mi ṣá tẹ́ bá gbọ́ mi ẹ bá mi love rẹ̀ kẹ́sì máa like ẹ̀ kó sì máa dùn mọ́ wa nínú a gbọ́ pé nísinsìnyí báyìí la gbọ́ pé ilé police station tó wà ní Igbó Ọrà tí wọ́n kó àwọn ọ̀daràn yìí lọ òun ni ọlọ́pàá ti detain àwọn mẹ́ta tọ́wọn tó kù sì fi pápá bora àwọn ọkùnrin tí wọ́n mú yìí ni wọ́n sọ wípé olóyè Gani Adams làwọn ń ṣiṣẹ́ fún wọ́n ní nítorí pé olóyè Sunday Igboho ó ní iyì ó ní àpọ́nlé àwọn sì fẹ́ ṣe competition pẹ̀lú ẹ̀ ìdí nìyẹn táwọn fi ṣe nǹkan tí wọ́n ṣe yìí ẹ máa gbọ́ròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní òwúrọ̀ òní ọ̀nà arábìnrin kan tó jẹ́ Mariam Fulani tí ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation àti bí Nàìjíríà ṣe bàjẹ́ ìròyìn náà tẹ̀ wá lọ́wọ́ pé arábìnrin náà sọ wípé àfi kí Nàìjíríà kó pín sí mẹ́ta ọmọ Fulani north ló sọ bẹ́ẹ̀ ó ní tí Nàìjíríà ò bá pín sí mẹ́ta ó ní àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn gọ́vnà wa Ṣèyí Mákindé Dàpọ̀ Abíọ́dún Sanwó-Olú àti Sanwó-Okú àti gọ́vnà Ọ̀ṣun state tí wọ́n pè ní Oyètọ́lá àti gọ́vnà Èkìtì state tí wọ́n pè ní Akérédolú tí wọ́n pè ní gọ́vnà Ondo state tí wọ́n pè ní Akérédolú àti gọ́vnà Ọ̀ṣun Èkìtì state tí wọ́n pè ní Fáyẹmí wọ́n ní àwọn ni wọ́n ra ìbọn àti AK-47 fún àwọn Fúlàní ẹ gbọ́ ìròyìn náà látẹnu arábìnrin wa Mariam Dansuki kí a tó mú ròyìn wá ẹ má gbàgbé wípé wọ́n ti mú àwọn tí olóyè
Ààrẹ Ọ̀nà Kakanfò tó ní kí wọ́n lọ mú àwọn Sẹ́ríkì Fúlàní tí wọ́n wà ní Ọ̀yọ́. Wọ́n ti kó wọn dé police station lónìí báyìí ní aago 4 ọ̀sán ìní. Wọ́n sì ti gbogbo wọn náà mọ́lé pé ìhun tẹ́ lọ ṣe ìjọba ò rán yín ní iṣẹ́. Ẹ máa gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Kẹ́ ẹ gbọ́ ìròyìn náà. Kókó inú ìwé ìròyìn náà ohun rèé. Ẹ gbọ́ ohun tí arábìnrin yìí wí fún ara yín. When the citizens of this country are talking about government, who are the governments? Who are the governments? The government are our leaders. The government are the present administration leading this Nigeria. The government are the present people ruling us. They are the government, and they are the ones who have succeeded in destroying this country. Nigeria is finished. Nigeria is gone. They have destroyed this country. They have destroyed everything Nigeria has worked out for so many years. And this is why the Southeast are agitating. They don't want to be one Nigeria because Nigeria is gone. There is nothing left in Nigeria. Imagine a man who was speaking, I guess, is him a headsman or what? I don't even know who he is, but he was Temitayo Awosika ṣé ń gbọ́ ṣé ti ń gbọ́ Ondo. Temitayo Awosika tí wọ́n ti ń wí kú wí pé wọ́n ti both working together. Mr. Temitayo Awosika wọ́n sọ pé please let no cause any more problem. Wọ́n ní kẹ́mi má cause problem. Ṣé ń gbọ́ ẹ̀gbọ́n wa yìí akúrí nìyẹn. Temitayo Awosika akúrí nìyẹn. You are stupid man. Get away on this program. Only any more problem between them. They are both in working together. Àwọn olóń ṣiṣẹ́ pẹ̀lú yín. Olóṣèlú ní orí yín ti dàrú. Ìwọ gan ni máa kọ́ sí èpèlé ẹ lórí. Ẹ bá mi ṣépè fún wèrè tó pé ẹ ní Temitayo Awosika. Olórí ibú ni ẹ kò ní ká yẹ ká dá fún ẹ, ká kúlù fún ẹ. Ìrandírun ẹ náà máa jí gbé. Ó máa jí ẹgbẹ́, máa jọmọ ẹgbẹ́. Ó máa jẹ́ bí ẹgbẹ́, máa pa ẹ mọ́nà oko. Ó máa pa ẹ mọ́nà sísọ, máa kidnap ẹ. Ìwọ lórí burúkú èèyàn yìí. Temitayo Awosika kò ní dáa fún ẹ. Ọmọ Ondo ni ẹ o. Ọmọ Ondo olórí burúkú èèyàn ni ẹ. Ṣé bí wọ́n gbé ọba yín ní Ondo State? Ǹjẹ́ ní ọba kan sọ̀rọ̀? Ṣé bọ́ ọba tó jí gbé àtọmọ ẹ̀ tán pa? Tó bá Olúfàlàyìn, ṣé bọ́ ọmọ Ondo ni? Tó bá ní òkú ẹ̀jẹ̀. Ó wá ní please let not cause any more problem. Problem on ń cause olórí ibú olè olóṣèlú OPC apààyàn. Olórí burúkú ẹlẹ́pọ̀n rọ̀dọ̀rọ̀dọ̀ stupid man. Máa gbọ́ ohun tí woman yìí sọ. Ṣé ohun tí woman yìí sọ ṣó papọ̀ mọ́ ohun tí wèrè Táyọ̀ yìí sọ? Táyọ̀, you are so stupid. When the citizens of this country are talking about governments, who are the governments? Who are the governments? The government are our leaders. The government are the present administration leading this Nigeria. The government are the present people ruling us. They are the government, and they are the ones who have succeeded in destroying this country. Nigeria is finished. Nigeria is gone. They have destroyed this country. They have destroyed everything Nigeria has worked out for so many years. And this is why the Southeast are agitating. They don't want to be one Nigeria because Nigeria is gone. There is nothing left in Nigeria. Imagine a man who was speaking, I guess, is him a headsman or what? I don't even know who he is, but he was speaking. I saw it today that whatever that is going on in the bush, that the hand of government is involved, that governments are involved, that Fulani man doesn't know what is called gone. They don't know what is called gone. Fulani man doesn't know what is called gone or killing. It is true. Wallahi tallahi, mom de dila wa taala, I swear to my God. Fulani man on shebe tele gbogbo ala juma, ma ja ṣàbòsí. Inna la ma solimina. Ọlọ́run ò ní fẹ́ ni tó bá ń ṣàbòsí. Wallahi tallahi, Fulani ò mọ̀ nítorí tẹ́lẹ̀ kí Fulani bá kó igba màálù dání, a máa fi ń ṣe oògùn ìsọ̀yè la máa ń fi ọ̀pá wọn ṣe nígbà kan. Oògùn ìsọ̀yè pé igba ọ̀pá kan ni Fulani fi ń da igba màálù. Wọ́n fi ń ṣoògùn ríran. Oògùn tẹ́ bá fẹ́ máa rí nǹkan tí olómi ò ní rí. Wọ́n fi ń ṣoògùn ríran. Àwa mọ oògùn gidi kọjá rádaràda.
Àwa àdẹ̀mọ́ abánilé àdẹ̀wà gidi ni seriously. Tó ti yé ọ̀pá tán mọ́ Fúlàní fi ń da màálù yẹn a máa fi ń ṣògùn ríran ni a dẹ̀ máa fi ń ṣògùn sọ̀yè ògùn ọmọ tí ẹ̀ bá ti ká tí ẹ̀ bá ha ọ̀pá yẹn ọ̀pá fún Fúlàní tó fi ń rìn tàbí tó fi ń da màálù wọ́n fi ń ṣògùn afèrò wọ́n fi ń ṣògùn tó fi ń kún ìlú tó bá fẹ́ kí ìlú kún ọ̀pá Fúlàní wọ́n fi ń ṣe but lẹ́ni Fúlàní ò gbé kàn lọ́pàá mọ́ ọ̀ fi da màálù mọ́ AK-47 woman yìí wá ń sọ pé Fúlàní ò mọ̀ ń pa ìbọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló gbé ìbọn lé wọn lọ́wọ́ Tèmítáyọ̀ Awóṣìkà ó wá ń sọ pé kí n yé ṣépè fún wọn ẹ máa ronú tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ bọ́ sórí program tèmi èmi ò gba sùúrù ọ̀rọ̀ sùúrù kan èmi ò ní sùúrù for everybody ìwọ tó bá sán lórí tó rí ẹ bá dàrú táìpù nǹkan tó dáa tí máka tó dáa máa wọn èpèlú ìyá àti bàbá ẹ I don't care mi ìwá 200 people ń bí mi ìwá 500 people mi ìwá 1000 people kọ́ wá dó sórí ìlànà ìṣe kí mi ìwá crowd mo ọlọ́gbọ́n lèmi wá bí ẹni tó ní sense tó bá fẹ́ type anything type tó bá fẹ́ time pẹ̀lú kó ronú pé ẹni tó ń sọ̀rọ̀ yìí èmi wà aggressive mo wà aggressive to the core lórí ọ̀rọ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mo wà aggressive to the core tó bá fẹ́ type nǹkan Mr. Tèmítáyọ̀ tó bá fẹ́ type nǹkan just think before you do it olóyìnbó ni think before you do it má ṣe tán kó máa wá apology ranu kan máa useless yẹn máa render useless tó ọmọ ẹ bá gbọ́ àwọn ọmọ ẹni wá ìtẹ́ṣe lọ type wọ́n jí èèyàn gbé káàkiri wọ́n ń pa èèyàn káàkiri wọ́n ń pa wa wọ́n ń pàgbé wọ́n ń po lórí wọ́n ń pa èèyàn wọ́n type fún pé wọ́n work together àwọn tani ṣe Gani Adams ààrẹ Gani Adams àti Sunday Igboho kí àjọ fẹ́ ṣiṣẹ́ kí ló ń ṣiṣẹ́ fún Gani Adams ń ṣiṣẹ́ fún olóṣèlú ni àwọn APC ò fún lówó ni wọ́n pín sówó ni wọ́n fún ní nǹkan ló ṣe ń try ó wá rí ohun tí Sunday Igboho ṣe orí ẹ̀ wá ń yí orí ẹ̀ wá ń dàrú àbúrò mi ni kí ni èjì Gani Adams ó náà pé 50 years and age mate ni mi àti Gani Adams tó ní pé Sunday Igboho ní àbúrò òun ṣó lè gbà lábúrò ni stupid man ẹ máa gbọ́ jàre. When the citizens of this country are talking about government, who are the government? Who are the government? The government are our leaders. The government are the present administration leading this Nigeria. The government are the present people ruling us. They are the government, and they are the ones who have succeeded in destroying this country. Nigeria is finished. Nigeria is gone. They have destroyed this country. They have destroyed everything Nigeria has worked out for so many years. And this is why the Southeast are agitating. They don't want to be one Nigeria because Nigeria is gone. There is nothing left in Nigeria. Imagine a man who was speaking, I guess, is him a headsman or what? I don't even know who he is, but he was speaking. I saw it today that whatever that is going on in the bush, that the hand of government is involved, that governments are involved, that Fulani man doesn't know what is called gone. They don't know what is called gone. They don't know killing. Only to rail their cows and, move around from one place to the other. They don't know about all these things. That government is bringing those guns to them, and government are the ones, sponsoring them. That's what he said. Government, why? Mr. President, why? You people are the government. Why? Why killing your citizens? Why is this all these killings going on? You people got the whole thing in the world. But why taking the life of the citizens? Why making this thing, everyday killings? Why sponsoring these people? Why sponsoring them? I saw it. A man was speaking. I heard what he said. Yace, mu ba mu san bindiga ba, mu ba mu san kashe-kashe ba. Abin da yake faruwa a kasan nan hannun gwamnati yana ciki. Hannun gwamnati suna ciki, gwamnati sun sa hannu a ciki abin da yake tafiya a kasan nan. That is it. They said they don't know gone. Government is involved. Government are the one providing all these things for them. Mr. President, why? Kabas, why? APC government, why? Life of Nigerian citizens, people who, Nigerians are suffering, and at the same time, life is going. Every day they are killing people. Not that somebody died just natural death or he was sick, he died. But this one, every day, the bandits and people are confessing. Bandits, government are sponsoring them. At the end of the day, ṣẹ́gbọ́n tí woman yìí sọ ó ní gbogbo wọn tí wọ́n kú wọn kú natural
kí ni wọ́n pè pé yàn òkú natural kì í ṣe kádàrá ló pa wọ́n kì í ṣọ̀nà ọba ló pa wọ́n àwọn èèyàn ló gbẹ̀mí wọn wọn olóṣèlú gọ́ọ̀mẹ̀ntì ló gbẹ̀mí wọn mission wọn dẹ̀ ní nígbà tó bá lọ sí north inú tọ̀wọ̀n haúsá náà lè dùn náà gbogbo tá à ń sọ yà náà fẹ́ la fẹ́ lọ ìnira yẹn ti pọ̀ jù ní a ṣe fẹ́ lọ haúsá ló ń sọ̀rọ̀ yìí pé the way tó fi ń pa wọ́n nílùú tàwọn náà kò dáa wọ́n ń kó àwọn èèyàn kan wọ hospital kan máa lọ school kan máa lọ pé èèyàn 260 àwọn abá gbogbo ọmọ yẹn sùn tán àwọn ti dá wọn padà ṣé ìjọba wọn ò mọ̀ pé ọmọ wọn tó ń ṣe ni wọ́n mọ̀ náà ẹni yóò parọ́ àwa ń sọ̀rọ̀ tán mi sọ Tèmítáyọ̀ Awóṣìkà wọ́n wí kàtàkàtà mo dẹ̀ mọ́ fámìlì yín àwọn èèyàn tó dá wà ní fámìlì tó wà ní England mi báyìí tájọjọ́ rẹ̀ tó jẹ́ sísítà mi tó jẹ́ Awóṣìkà tí bàbá wọn kú ní last year tó jẹ́ àwọn èèyàn tó dá tí mo mọ̀ dáadáa tí wọ́n dá ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ yóò jà ó jọ mí lójú gan ẹ surprise mi gan ẹnu dẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ mọ̀ṣá anyway. And now you people have destroyed this country and you don't want the Southeast people to agitate that they don't want to live in this kind of country, in this kind of situation. When you see people agitating, I mean, they don't even want somebody to call them to call them a Nigerian. They don't even want that. They don't even want it. Because this country is gone. Why the life of your citizens? Why every day the life of poor people? Why the life of less privileged? Why the life of your citizens? Why are this life being taken every time? What is the need of all these things? Things that you people should have stopped from the beginning, but you made it. I mean, why? Why? Now you people have Why? Tàbí ń para wa. Táwùsá fi ń Fúlàní fi ń pa wá. Why are you stopping them from taking food to Southeast? Are you going to consume all this food and now their food is spoiling? Their food is I mean, you people want to destroy the farmers as well so that there will be hunger in the north as well. Because when you destroy them, they don't have money. At the end of the day, they will stop farming and start doing all sorts of things to survive. Yeah. They will start doing all sorts of things to survive. Yeah. You people ask them to stop taking food to Southeast and that they should be taking food to other neighboring countries. Even a farmer came out to say that this thing is enough. Even if they should take their food to other neighboring countries, at the end of the day, nobody is buying. People are not buying from them. They end up giving those food to them, dashing them off. I mean, their things is even spoiling on those lorries, on those trailers. Those things are spoiling. Many things are spoiling there, and millions of naira is going. The farmers are losing. The buyers are losing. The traders are losing. Tí Yorùbá kan orí Yorùbá kan ò bá kú, tọ́mọ Yorùbá kan bá jẹ́ ọmọ àlè tó bá jẹ́ ọmọ burúkú, tọ́mọ Yorùbá kan bá jẹ́ olórí burúkú èèyàn, olórí burúkú ọmọ, á ti support àwọn government. Olórí burúkú wèrè ọmọ, olórí burúkú ọmọ Yorùbá ló máa support government. Àwọn ọmọ tó jẹ́ pé ìgbésí ayé ọmọ wọn, ìgbésí ayé ọmọ wọn bí ó ṣe padà rí, mo ti fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn. Ẹ wo ọmọ yìí, ẹ wo bí ìgbésí ayé wọn. Ìyá àwọn ọmọ méjèèjì yìí, àwọn ló máa ń gba owó, ló máa ń tẹ̀lé Tinubu káàkiri. Wọ́n tẹ̀lé Tinubu láti kékeré, tọ́n náà fi dàgbà tọ́n fi bí ọmọ tó bí. Ẹ wá wo ayé ọmọ tí wọ́n bí ẹyẹ wọ wáyé wọn. Ọmọ tó ń tẹ̀lé Tinubu rẹ̀ wọn ya wọn, ọmọ wọn rèé o. Ṣẹ́rí o. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní lẹ́sẹ̀ wọn. Olóṣèlú ló ń tẹ̀lé, ó máa ń gba gàrí àtẹ̀pà káàkiri. Ohun tá a nídìí yẹn. Ìròyìn náà yóò dópin báyìí títí di àsìkò míì tẹ́ máa fi rí èmi ọba àṣọ ni Ọlọ́run. Màmá kí gbogbo wa pé oorun ayọ̀ ni a ó sùn, a sì ní ti ojú oorun dé ojú ikú. Ọmọ wo ní ya wèrè, àwọn náà sì ní ya wèrè. A ní ya olórí burúkú, àná sì ní ṣorí burúkú. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn olóṣèlú. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn APC. Wọ́n ti ba ayé jẹ́, wọ́n ti bọ̀nà jẹ́. Ẹ jẹ́ kí a lọ kírun. Àsìkò mọ́ gúrúbì ti tó ní ìlú England lọ́wọ́lọ́wọ́ báyìí. Nílùú Nàìjíríà, àsìkò ìrun náà ti tó, ẹ lọ kírun. Ẹ̀yin tẹ́ bá dé láti church, ẹ máa gbàdúrà kí ẹ sì máa fi ọwọ́ ṣe gbogbo ohun tá bá fẹ́ ṣe. Kẹ́ support ni mo make. Ẹ support, kí Mùsùlùmí support, kí olóyin, kí Christian ká support, kí babaláwo, baba oníṣègùn, baba onífá, baba oníkíní ká support, ká jọ gbara wa kúrò lọ́wọ́ àwọn amúnisìn tá ń pè ní APC
and PDP. Yoruba nation. Yoruba nation. Ó dàbọ̀.